Princess Olayinka mi dáadáa. Yóò kí kókó ọdún òye. Ẹ bá mi kí kókó ọdún alákànkẹ́ tí sànjọ́ fi ẹ̀ kí kókó ọdún. Yóò kí kókó ọdún òye. Kókó ọdún Princess tí sànjọ́ fi ẹ̀ kí kókó ọdún. Ìyá ni ìyá mi. Ìyá ni ìyá mi. Ìyá ni ìyá mi. Ìyá méjì ni. Ǹlẹ́ màmá mi Báràká. Màmá Zainabu mi. Màmá Abdul Amani mi dáadáa. Kórè jẹ́ ò bá wọn sọ̀mọ́ ìfún. Kórè jẹ́ ò tún lẹ̀ yé pẹ́. Àná kórè jẹ́ ò bá wọn sọ̀mọ́ ìfún. Kórè jẹ́ ò tún lẹ̀ yé pẹ́. Olayinka Princess Olayinka kankan mo rí bàbá rẹ̀ ọ̀rẹ́ ládọ̀ mi rẹ̀. Àrí Princess Olayinka kò fowó ràn láta fáyà tó ọpẹ́ mi lọ́dọ̀ lọ́wọ́ bá sùn síbẹ̀. Àkànkẹ́ mọ̀ pé ó máa dáná bọ̀ jọmọ yàn. Ọmọ ewúlé wírin mo rí bá lọ́dọ̀ rẹ̀ gangan. Mama Mẹ́tì, Mama Báràká, Mama Zainabu ooo. Mama Abdulrahman ní báwọn ọmọ rẹ̀ náà ní olóríire ọmọ ní wọ́n ṣe kó máma sọmọ ẹ̀yẹ láàrin wọn. Àwọn ni wọ́n ní máa ń lò wọ́n lọ́gọ̀ ẹnu. Wọ́n pa Akewiagbaye òsì dákun báwọn kíyà wá. Abíamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni abíamọ tí dúró tì wọ́n níjọ́ òun lè ní. Ìyàwó alábíamọ níjọ́ òun olóhùn kẹ̀kẹ́ kò fọwọ́rọ̀ lákànkẹ́ kàfáyà tó wò ó. Ikú wa nípò ọmọ fọlọ́mọ ọmọ pẹ́ ń bá ń sàmáṣẹ́. Kò sí bó ṣe lè pẹ́ńlẹ̀ ayé tó òní mọ̀ sàrí àwọn ọmọ rẹ̀. Àwọn ni wọ́n ní máa ń lò wọ́n lọ́rọ̀ ẹnu. Wọ́n pé àwa ni àjò àwa alábàárò àwa. Wọ́n pé wọ́n lè jẹ́ ká tí ò jẹ́ ká sọ ọ́ bọ́lọ́run àwa. Wọ́n pé kíkó máa pa àwa òwò kárùn máa ṣe àwa kànkẹ́ àlè o. Àtàwọn àbúrò rẹ̀ gbogbo wọn ni wọ́n ní máa kí ọ dáadáa. Shukurat Ashimiyu o àtọ́lájú wọn mẹ́bà wọn àbúrò rẹ̀ ni. Okùn ọmọ ìyá tó sòyìnbó kò níjà. Wọ́n pa Akewiagbaye dákún báwa kẹ́gbọ̀n wá. Aṣíwájú rere ni kò fowó rọlá jẹ́. Olayinka kàfáyà akànkẹ́ sí hàn gidi gan. Wọ́n pé kíkún má pa ọ́ kárùn má sí ọ àjò ló wà yìí. Wọ́n pé o má kú sáré òbí èéfín. Wọ́n pé òní ìrìlẹ̀ ó sì máa ga ìgbà rẹ̀ tí wọ́n wá ọ̀rọ̀ òun níjó ramáyé. Àrídùnnú wa ni kò fowó rọlá. Ìdùnnú ayá wa làkànkẹ́ jẹ́. Àkànkẹ́ tẹ̀rí yẹn èèyàn wa ni. Èèyàn dáadáa síwájú rere tí ń ṣe fọ́mọ rẹ̀ ti tún ṣe fọ́mọ ọlọ́mọ ni. Ìládìrá àwọn bàbá rẹ̀ o. Ọmọ Ikire ní ṣeré bàbá pẹ̀lú màmá rẹ̀. Kò fowó rọlá o. Ikire nílé wúlé mìíràn ọmọ adẹ́lẹ̀ gbin òrà. Ewu kiri ọmọ jàlágbà tí bẹ́ẹ̀ ní gbòòyà. Bọ̀sà àwọn gbọ́dọ̀ fọ́hún òde. Ìwérin moro lóde àkí moro jẹ́ wẹ́rẹ́ musawo kó lọ. Yorí jẹ́ bọ́nà bàtà ẹgbẹ̀je. Àkànkẹ́ o, ó ní bàbá ta ẹgbẹ̀fà. Ẹgbẹ̀rúndínlógún ni wọ́n kúrò nílé o. Ọmọ olóòṣàbọ̀ kínkín òmúlẹ̀ kínkín bọ̀ rárá kiri. Ìwérin ni mí wọ́n ní sáadà. Ẹ bá wá kéèké tó lò kí n rohùn kọ́lé aládòdò. Alukoso lukoso kò fowó rọ̀lá ewu létí òun òjò. Alusakara alùdùndó ewúlẹ̀ àlùbá ti rọ̀ wọ́n òjò. Alábẹ̀ntẹ̀ bàbá wọn lù àgbèrè mọ̀ wọ́n jó tó. Mo ní àwàpọ̀ mọ ẹsẹ̀ bẹ́ntì fò kiri lójú àgbo. Ọmọ olóríṣàbọ̀ kínkín kó múlẹ̀ kínkín bọ̀ rárá kiri. Ewu lọ bí ọ̀nà tó tọ́. Mo ló gbọ́dọ̀ mẹ́mú ọpẹ́. Òrìṣà ògìyàn ló ń dàgbà. Àló gbọ́dọ̀ mẹ́mú ògùrọ̀. Àtẹ̀mú àtògùrọ̀. Eléyìí tá mò sí. Ewu filé ọ̀fìn òun
ewu bọ̀nà mi ewu ìfàkùnjálè kiri hàn mi àbọ̀rìṣà wọn ò gbọ́dọ̀ fọhùn òdì èmi ti jó lóró mo ṣe gbẹdúgbẹdú mo jó lárùrù lárùrù àgbàdé wúlé ìrìn ọmọ ajẹ́rẹ́dẹ́ òòrà ìwẹ́rẹ́ ni wàá tẹ́lẹ̀ àgbàkọ̀ṣù kìkì ewúra lágbìn ewu filé hàn mi ìrìn ọmọ adájọ́ jẹun ewu ìfàkùnjálè kiri hàn mi kò fowó rọlá o princess lónìí lọ́dọ̀ mi rẹ̀ ọ̀rí o tẹ wá sọdún èyí Ọláyínká mo pé ká tún jọ pé tún ṣe tẹ̀mí sí nínú owó nínú ọ̀la pẹ̀lú dẹ̀ra pẹ̀lú àyẹ̀kún tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ kí gbódò bóyá gan ewu ní porí òbú rẹ̀ ọmọ rere ni ó máa tẹ̀ rẹ̀ sí gbogbo tí ń dùn wọ́n nínú ọ̀rọ̀ wọn lẹ́jọ́ pa ọlẹ́kùn ọ̀rí kò sí bó ṣe lè pẹ́lẹ́ ayé tó orí ó wà ní jẹ́ òtọ́nà òtàrí ọmọ àfẹ́pà láì máa fẹ́ náà ayé ní fẹ́ ọpamọ́ pẹ́ ọba ṣàmáṣẹ́ èrè lójú owó rí ojú rẹ̀ ò ní rí bí aṣèṣàmọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún rẹ̀ ló máa ṣe òyìn mọ́ pé tán bá nẹ́ta náà kọrin ìwé látẹ̀kan máa kọ́ Lámìlékan lèmi jẹ́ Ibrahim Idris tara ìfẹ́ Akewiagbaye àgbọ̀ tún gbọ́ níṣẹ́ ìwé lọ́dọ̀ tí a kan òpó ọlọ́rọ̀ ọmọ ìyá ọ̀la.